السلام عليكم ورحمة الله وبركاته أقبل فون الله مباوا أباو ناني أبا سربا وان ونا لبا جام ولايا أوا كم ب وما صنو رو متابع كي أبا وان وانو ليك أبو كعو نورو a dorun ri a mo bi ri olohun oba wa be ta mo ni pe ibi owo ori kegun kegun ti e oba to bi sama bora bi aso iwo ina iwo ikana ni se lo tele bi eni teni oba ti o kola bi alaafin oyo be le pa ri bi kan o bi mo mo ni furi olohun jalla jalal eyo mo ya ni lorile de ta wa yi oro olohun mo ni oro olohun na lo pe asakiyesi kan lo lede yi o atokunrin atobirin oro olohun ni ala ta alal insana ino minanda olohun ni e mo yara imore e ranti igba ta da yi to je wi pe e ti je nkankan o ti e mo po mo jo kokan ta mu o ta ri ori ati egbo ko re ri ada o mo olo ni lati igba na nigba to je yi pe awon ohun oba awon na la da o ti mo po mo je nkankan nigba na lo ala li insanu innu min andari lam yakun sayya amatiku oloko olohun wa ni لكن الإنسان أمساجين بطالي فجعلناهم سميعا بصيرا الله نورتي نكبتي أورو مبا تاوامو أتو أتو تولي أتو تيو لوو تيو لسي أفا أتو إلا نكام فاريو يكبتو أجان دا يوو لامو ato ti o duro sare nikan lolohun ni ko ma duro sara yawo ti e ko ma pa olohun wa ni faja alahun sami basira olohun le mi olohun oba nigba ti mo mu ato ti mo so di omi logologo ti mo wa meje ti mo so di eje kiki ti mo mu ba si ere ti mo so di egun olohun nigba ti mo wa si awon nkan wayi ogbo ni furi olohun oba to tobi laaye re eni ti oba mo nuro afa olohun o sun re fun laye olohun le mi olohun oba fajana usemiya basira mo wa fun loju mo fun leti atoju ateti ko ma fi gboro ko ma fi rina awon kan ni won ni ti won ti o sise olohun wa le mi olohun oba inna adaina sepila ona to mo gba waye awo olohun la fi mo bo mo ba gbadi wa ta ni o bi olohun olohun lawo olohun la wa to sona oju ara ni ko gba waye o daye ta olohun ni mo fi don won ni ima sakira wa ima kafura olohun ni boyo mo re o dupe pe bi olohun oba latara nti mo se fun o yi ila fun oni wakake wa bi nso ninu oro re oni beru ba ma nuro se o ye ko dupe o beru ba ma nuro se o ye ko dupe beru ba ma nuro se o ye ko dupe o beru ba so layo se o ye ko dupe eyan lo fe bi ti e to di kiyama eyan lo fe bi ti e to di fitina wọn ni àmọ́ mi wá ẹ̀mẹ́jẹ̀ wá kó tó yanjú ká tó mọ́ mi dé ká tó mẹ́jẹ̀ dé ọmọ ti dákẹ́ ká tó mọ́ mi dé ká tó mẹ́jẹ̀ dé o ìyá ti páyìn bẹ̀rù bá máa nùrò sẹ́ ọ̀yẹ́ kó dúpẹ́ ẹ̀ á lọ́ọ́ kìbọ̀ ọlọ́run wọn
ọmọ gbé tí tóbi fún ọ ẹni tí ò sí wa tó jẹ́ pọ̀ sẹ́ni ó tóbi tú ọ láyé alọ́pọ̀ nínú ìdájọ́ sẹ̀ríà lórí ìgbà tá a bá bí ọmọ tuntun sáyé kí làwọn nǹkan tó yẹ ká ṣe fún ọmọ náà gẹ́gẹ́ bí súnú ọlọ́run àti tànẹ́mọ̀ ó bá dijọ́ kẹjọ́ àwọn aláàbọ̀ kọra wọn jẹ́ wọn láwọn ó ṣèkó mọ kí làní bu aláàfọ àgbà bá fẹ́ ṣèkó mọ àwọn tí ń ṣèkó mọ àti bàbá àtìyàwó àtàwọn tẹ́ẹ̀pì kí làní bu yín kílẹ̀ tọ́ yín tọ́lọ̀ ní ẹ̀sìn òní ọlọ́run bí wọ́n ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tani bí wọ́n mú wọ́n nínú súnú òjíṣẹ́ ńlá mọ̀hámà bá a bá kọ́kọ́ bí mọ sáyé bọ́mọ bá dí ayé gbà àdúrà wù làwù ẹgbẹ́ ọmọ náà kó tó di pé wọ́n wo ẹ̀jẹ̀ ara rẹ̀ gẹ́gẹ́ bí àwọn bàbá wa àwọn ẹni ọlọ́run àwọn wàlí ọlọ́run bí wọ́n ṣe sọ ẹgbẹ́ ọmọ náà tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ kó bá rọrùn fún ìyá ọmọ kó ṣe é bí ìyá ọmọ ò bá wá lè ṣe bó bá jẹ́ nọ́ọ̀sì bá jẹ́ mùsùlùmí òdodo kó wá ṣe gbólóyìn yìí sọmọ lára àwọn ọ̀jọ̀gbọ́n nínú ọ̀rọ̀ wọn wọ́n ní má kọ́ra àlámù àlámù lámù yìí sí ìbáwú àlámà ẹni bá kí àlámù àlámù méjì kan nínú kọ́ra hánì àkọ́kọ́ ni àlámù tàrà kẹ́yìnbà ẹ̀kẹ́ sọmọ náà lára kí wọ́n tó di pé wọ́n wo ẹ̀jẹ̀ ara rẹ̀ ẹ wá kí àlámù náà síra ẹlẹ́ẹ̀kejì sí lára kẹ́ ẹ wá fi kùrì sí ìṣe kútúbà rẹ̀ kí wọ́n wá lọ wo ẹ̀jẹ̀ ara omi kó fi omi wo ẹ̀jẹ̀ náà kú bí wọ́n bá ti wá wẹ̀ kó ń jọ́nà lọ gbogbo ẹni tí bá ń bínú ọmọ náà tọ́lọ́mọ náà ò ní gbáyé inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n ti máa sàn alákùbọ̀ ọlọ́run ọlọ́run làwọn lọ́wọ́ àwọn abínú ẹni àwọn abínú ẹni ẹ̀dá àwọn ọmọ ànábì háàdàmà ẹlẹ́ẹ̀kejì inú ẹ̀ òun náà ni pé ńgbà tá a bá sí àkọ́kọ́ yìí ẹ wá wá oyin ẹ fi sí ọmọ náà lẹ́nu wò kéyìí ọmọ ajé àdùn ayé tí ọmọ àfi jẹ àdúrà fún torí pé ń bẹ nínú alukurani pé ọlọ́run ọba yìí ọ sọ̀rọ̀ oyin nínú kùràhánì bí ìyàbá ti wá fi oyin sọmọ yìí lẹ́nu tẹ́ kíyàwó wa máa kọrin wípé ọlọ́run jọ́ra ọmọ mi ó dùn kó kalẹ́ má fẹ́ kún yọrí ìdùnnú mi má fẹ́ kún yọrí ìdùnnú mi má fẹ́ kún yọrí ìdùnnú mi ó má fẹ́ kún yọrí ìdùnnú mi. ẹlẹ́ẹ̀kejì inú ẹ̀ alákùbọ̀ ẹlẹ́ẹ̀kejì inú ẹ̀ òun náà lásọ nù ni ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé ọmọ náà ká gbé ọmọ náà ká pèrò sí létí ọ̀tún ká sọ ìkáàmọ̀ sí létí òsì ara súnú ọlọ́run náà nu anùzánà bí usí ni yúmnà ká pèrò sí létí ọ̀tún ká wá sọ ìkáàmọ̀ ká ṣe sí létí òsì àlàáfíà gẹ́gẹ́ bí sẹ̀ríà ìsìláàmù náà nu tó níjọ́ òun àwọn bàbá wọn jọ wọn a máa ṣe nǹkan láyé ìjà ìlíyà irú ìtọ́sẹ̀ lẹ́nu wa lọ́jọ́ kẹ bàbá kan ni ọmọ rẹ bímọ wá jó nífà nígbà tí ó gbé ọmọ yìí ó wá bẹ̀rẹ̀ sí ní pe gèdè sí létí ní sọ fún bàbá tagiri tagiri bàbá tagiri tagiri wọnú ọ̀fì ta ní jẹ́bẹ̀ ogún ọdún mo lò nílé alára gbogbo ẹni tó bínú rẹ níbẹ̀ gbogbo ọ̀nà ti sá kú gbogbo ọ̀nà ti sá lọ bí ẹyẹ oko gbogbo tẹ̀rí ìsìláàmù òfin ọlọ́run kò ní ápè gèdè sọ́mọ tuntun létí ẹ pèrú sọ́mọ náà létí ni kó lè bá a ní àlùbáríkà ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀ òun náà ni kásẹ̀ kí ni ayíyuhu lẹ́ẹ̀kọ́sẹ́rù káfárun orí ọmọ tuntun nígbà ọba dijọ́ mẹ́jọ ọlọ́run ní afárun orí ẹ̀ tá a bá wá afárun orí náà tẹ́ wàwá sínú ẹ̀múru ọmọ tuntun náà ẹgbẹ́ lórí òṣùwọ̀n lórí scale iye tó bá wọn ẹ mú owó ẹ fi ṣe sàárà irun náà wá ní kí bàbá ọmọ kó mú irun náà kọ lọ rí mọ́lẹ̀ gẹ́gẹ́ bí òfin ọlọ́run bí ọba wá sí bàbá ọmọ ńlẹ̀ àwọn tó bá jẹ́ olóòótọ́ tó jẹ́ ẹni rere nínú ẹbí bàbá ọmọ torí pé ayé burú olórí kẹsọ ó ní bí òní táyé nínú bí òní táyé nínú ọmọ ẹjọ́ mẹ́jọ ọmọ gbọ́dọ̀ ìyá wèrè bí òní táyé nínú ọbẹ̀rù ọmọ ànábì háàdàmà tẹ́ ẹ bá sì nígbàgbé àfa ojú ẹ̀dá la rí àníru ẹ̀dá o rúkàyá ọkọrin rẹ̀ nínú bàṣírí mi ó ní ojú kò sẹ́fì ìmọ̀ àwọ̀ ẹ̀dá inú ẹ̀dá ọ̀dà bí òde bẹ́bá rẹ̀ nìyà ẹ̀ máa sọ́ra ẹ sọ́ra o ọmọ ànábì háàdàmà burú nínú àwọn ètò tó tún kùtà lẹsẹ fún ọmọ tuntun
ona ni pe omo na to ba di jo suna ki baba omo ko pe ere meji ere na ko wa je ere to je pe mutakori bani shibu an wazina ere meji ona la papa ko iyan omo kunrin eyo kan la pa fun birin ṣugbọn lodo awon oni seria won ni baba wa lagbara meji ka meyo kan ka pa ka bi se ti sunna tolorun ati to jise la muhammad sallallahu alaihi wasallam baba wa lagbara ati pere na ni ojo mejo ka bi si ojo keri la pagbara ba tu si ba ke na ore wa ma lo yawo rara ka bi si 21 day an yo to je ogunjo ati ojo kan leyin wa gba ni ta ba ti wa se bayi allah akbar lodo awon oni seria won ni be yan ba bimo bo mo na ijo afẹ ku omo na to ba bo si odun leya era leya to ba ti wole ya to ba fe pa o le papo mo era suna na ege bi suna olohun eyi to wa pari e oni ani tasmiya ka so ma wa loruko to da oni ani anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi innakum tud'unakum ya malaki ya mati bi asma'ikum olo ni to ba diri yo pe ni alqiyama o a ma pe yo eyan ma nabi adam loko kan be ru oruko yi wa ni janna ni bi ti ta se pe omo lori assembly pe to lagbaja omo lagbaja mo bo wa o anabi wa ni fasinu asmaakum anabi ni eso mo yin loruko to da e wa je wa ye ro ni o gbogbo awon oruko muslimi to da lo mo anabi adam o pe daada mo yi o ko anabi be awon anabi olohun bi dauda yakubu sulaimana bi won ba wa pe o ko anabi olohun loni won ti so sulaimana di sule kini je sule ninu keu ninu keu kini je be allah akbar itin je sule na ni ibere ibere ni je be e beru olohun elekeji ninu awon ko ona ni ismul malaika oruko awon malaika olohun oba ale pomo ni jibril ale so mo ni mikail keyan wa ma so ra re ni malaika ki so ko tolohun welcome lalikiyama olori kan tu se malaika awon angeli olohun oba ni nje be olohun o ma joruko na ntohun igba ti o ma se o wa tun yoko awon malaika pada ti o ba ko ni o ma so pe omo mala lo pede omo mala lo ko ri walai omo mala lo ko ri la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam malaika ni pe malawo awon malaika o pe olejo la kiyama bakana ninu awon oruko islam to joko muslimi ta gbadọ so ma wa baba so ma ni ko maru dini eyin muslimi e beru olohun omo ta so ni ko maru dini te npe ni sake sake ka maru iri je sake aba latara sake yuna ni won ti yo sake oruko to da ona ni abdul wasif eru olohun oba to gbaye eyi pade so ju wese wese lomo lati le ma wese nso olohun o se wese re sinu na lati kiyam allah akbar abdul fatai ara awon ko to je simo robani oruko olohun oba na ni loni won pe omo ni abdul fatai mo awon omo ata awon omo untuda o se o se omo banke won ti so omo di feti feti lomo lati le kini je feti o ko ni je be olohun mo je mo fo laye mi allah akbar anabi wa muhammad oni fasinu asima akun asomo ni muritado iyonu olohun loni eyin wa yi pada en pomo ni muri aya kini je muri lodo awon oni keu gbolo kan be ti won pe ni mara orin lo ya muru yorin lo muri rin lo ba se ba nbe lenu eyan ta ba ni omo rin lo orin lo nanu ore lo yoko na pada ma je won pe muri ma لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم
ninu awo ko to de ninu islam ta le so awon mo wa ta gbodo yi pada o na ni oruko nla ni ta so ni mutiatu aso mo ni mutiatu eyi po mo ni muti o kini nje muti se bi la tara mata filu made eyan alafa oye yi e ba yeju oro yi jo te ba nso ko mo ni jo mejo ki won ye yi oko mo pada mo aso mo di muti kini nje muti mata oku ya mutu yoku muti ku ba se ba nbe lenu eyan ta ba pe ni muti omo nlo na nu die die to ba ye wa lo mo npa yipo la ilaha illallah محمد رسول الله صلى الله عليه وسلم لارا won ko na to ku to ye ka so mo ta gbodo yi o ko na pada o na ni shakiratu loni o e ti so mo di shaki kini je shaki isi mo li fayi ninu elekun eni adawo ba tin kigbe mo je won pe on shaki mo shakiratu lo mo wa shakiratu lo mo wa ala nu barika lo mo shakira shakiratu lo mo wa Allah akbar ninu awon ko ala nu barika to ye ka so mo ara re na ni rukayatu wa awa bi ma lo ni e po mo ni rukayatu ma e so di ruki kini je ruki o na ni egede mi ofo mi ebi awon afa lere ruko ruki egede mi ni jebe eberu olohun abi igba so mo ni ismaila eyi na ni loni e po mo ni ismaila mo eyin afa e te mo won leti won po mo ni asumo re igba omo o se paro to ya o lenu pe won paro e lati kiyama afa ileri to wa kori jo ni igba ti o kori en kan pe mbi ko mo na ni igba en to pe mbi ko mo o si mo tu ban ti wi o na ba si asumo la wa ki ore asuma la kore wani agba ko sile eya e ba ngba ko jo e ma bi ku orun e ma bo ma wo ma la wa wi o o ma ke o ro ko oni oni buji lo ro pe ko ri o ti be ma jo asuma na wa nta dire ke iste pe le omo tin ja asuma ni allah ku ba latara asumu an yo o di ni je be asuma olori awon odi albu tabli na fi si waju fun on top e be ru olohun Olorun oba wa kilo fun wa in kilo fun wa eh Olorun ma kilo fe mi ati e Olorun wa mu afa oni tira ni wa so ninu oro re bayi pe afa ana wa ni afa ana wa ni wa mi sha ni wa bi sha ni ومن تلك لك لك الحمد الله أبانا واني أبانا واني وفي شاني نتفتا في قرآن مكين فسبحانك ربي جل جلاله ومن هما إلى مدكات وإسلام أفاهي وانقاري وروري قولي لا تنزع لا تنزع أريوا لا تنزع لا تنسى سنة الله ورسوله فتبارك ربي أحسن لخالقه abana wa fi sani lara si olohun oba won ni kula yomi wa fi sani lara si olohun oba tin se lowo alikuna asimin zulalati odeda latara kini lara omi logologo amin tene kaolika lakala amdun latara to tole abana ni olohun wa mo to wa fi sani nuti fata bi korari makeni o wa mu ato o fi sinu obi ile o wa o wa fi betan pastor bo anakaro bi jala jala bi mo re ni bolohun be yo bayi yo emi yo daiga
afani wa ninu pati la ala koti latara atoyi oso bi eje kiki wa mini umma ila mundikati wa isab lati bi eje kiki odi basi ere lati bi basi ere olohun wa degun bu ategun arima olohun tun wa fi ere bo afa wa ila tansa magbagbe ore wa la tansa magbagbe se sunnata allahi wa rasuli ofin olohun ati tanna muhammad sallallahu alaihi wasallam toni pata baraka rabbi asanu li aliki olohun ni be bayi ni emi olohun oba mu yara mi abi omo saye abi omo saye ogbe borun sori olo hospital ngba to lo wo omo na ngba to de be o wa bere si so ba mu yan ka kiri ko omo na tirin o ri bo se ri pele be ni bi muri tonda ya nji o so ro pe muri tonda tirin ni eran tutu ni ojo gbadu ki se pe owo je la billahi muhammad rasulullah sallallahu alaihi wasallam fatabaraka rabbi asa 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 nu alikira o debe tan ori pom ori omo tobi te wo lo da ni ta lo le da o wa bere ti ni ke bu pe han to ba ru re bo se ri case bi ori side o supa o mo pe ori to tobi lo mo olomo bi di champion loni la fila e be ru olohun o wa mu mi rati takabi samani kodimi kini tene ona ni tan baba keni tan pe ni kati aye ye ju e a ma tele awon imam a ma tele won lo di alafa ni bi sunne tan ba wa do di alafa imam wa ni baba kata ye ju e o ye iwo ni obere oro lo na ba gbo soke ni o ma ko ni pe omo jo mejo na lawa ko omo jo mejo na lawa ko kola lu barka bi ti mo se ba late koye koye ju bi ti tawfiki omo jo mejo na lawa ko allah akbar bi baba ba wi gbolo na te allah akbar bo ba wi gbolo na te ni jo na lo mo ba ku oni bi ode na ere ti won ba fun imam to ja pere baba ni o gba sowo eyo mo ye mi ni pe abayi kini nkan to sele si baba kata ye ju e e pade mi ni apa keji record omo ajo mejo olohun wo lar qurani mo ma je ara re wo lara go wara asa wara ni awa de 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 a'udhu billahi min sharri son wara maye